Thank you so much for watching my videos, for watching my channel. Ẹ ṣé púpọ̀. Mo kí yín. Ẹ jọ̀ọ́ bẹ́ ṣe ń bá wa wo àwọn fídíò wa, ẹ máa bá wa like, kẹ́ máa bá wa share, kẹ́ máa comment. Ẹ̀yin tí ẹ dẹ̀ tí tẹ subscribe button, ó yá ẹ tẹ subscribe button yín, kẹ́ tẹ notification button yín, so that tí n bá ti ń gbé fresh news wá, ẹ máa rí. Ọwọ́ tẹ fi ń tẹ subscribe, tẹ fi ń tẹ notification, ọwọ́ tẹ fi ń share, tẹ fi ń like, ẹ máa ní fi gbọ́mọ sí o. Ẹ ní fi san owó gbèsè, ẹ ní san owó ẹjọ́, ẹ ní fi san owó àìsàn lágbára Ọlọ́run. Ó dàbọ̀. Tó mọ́lẹ̀ sí. Wọ́n lọ́mọ tèmi mọ̀ yẹn, lọ́mọ tèmi bá sọ̀rọ̀ yẹn, Ìgbò ni, kò mọ̀ pọ́n fọ̀rọ̀ kan sábẹ́ àwọn sàn. Tẹ bá Àdùkẹ́ sọ̀rọ̀ ẹ sọ fún débi pé ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí màá. Mo sọ fún yín pé I have someone in between tó wà elderly tí wọ́n jẹ́ aunty Femi tán dẹ̀ máa ń sunkún láàárọ̀ lọ́sàn-án lálẹ́ nípa ọ̀rọ̀ Aladuke. But you see, Mewaloka mentioned some points, and that is where I will go first before I address the whole issue again. As much as I do not want this to be messy, anybody tẹ́ bá wo show mi, ẹ rí pé gbogbo nǹkan tí mò ń ṣe ń bẹ̀ yẹn ni pleading with Ogabelo, pleading with Femi, pleading whatever it is that might have transpired between them should be left in the past, and we should focus on the future and progress of the child. You see, when Mewaloka said only Femi were justified láti lé Aladuke jáde, ó ní tó bá jóun ni, ó ní Femi, she used the word pé ó mọ̀ pé wà tó wù yẹn ó tó kàn lé ẹ jáde lóòótọ́. Okay, that is okay if that is how you feel, Mewaloka. But now I'm going to bring your attention to some things again. Ori Bibai, I have watched you, supported someone before, and I have watched you bash that same person in a marriage. There's virtually nothing that goes on this Facebook that I don't see, except that I don't want to pick interest in the thing. Show you, the bad peace. There are things you said to only bring about peace, and that is also stimulating the conscience of people, right? Against Aladuke. Own stimulate emotions on against her. You don't have to nail the thing. And ìgbà tí gbogbo ọ̀rọ̀ yín lọ, kò sẹ́nikẹ́ni tó mọ̀. Ìgbà tẹ́nu ilé wọn dùn, kò sẹ́ni tó mọ̀. Ìgbà tí problem wà, tó bá jẹ́ problem ni, tí wọ́n lè fọwọ́ bò ní kó dé sínú ilé ni. But ẹ rántí pé third party ti ọwọ́ bọ̀. Àwọn ọ̀rọ̀ tí ń jáde already. Ó lè má dọ́dọ̀ yín, má jẹ́ anybody play pity card lọ́dọ̀ yín. Aduke is ọmọ tí ó lè play pity card. Téèyàn bá lè tó máa jẹ́ bashing indoors for 1 year. Mélòó lobìnrin mi ní tó ti dọ́lọ́kọ méjì, ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́ẹ̀dọ́gbọ̀n lórí social media yìí. Mélòó. Ihun tí wọ́n lè gbà nínú ilé ọkọ ẹ, ẹlòmíì ò lè gbà. Bó bá jáwọn ọ̀wà yẹn dùn mọ́wọ́ náà nú ni, àwọn kọ́kọ́ wà ò ní complain nípa ìwà jókòó pa síbẹ̀ ni. Ẹ jẹ́ n bára mi sọ̀rọ̀. Ẹ̀yin lọ lé ọkọ méjì ni ò kì í ṣe èébú mọ́ báyìí o. Ó lọ mẹ́ta ò kì í ṣe èébú. Ibi tó bá rọ̀yàn lọ́rùn, tó bá mú sí mi wá bá ẹ ló máa jókòó sí. Mo máa takú sílé ọkọ mi, ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ bá yí, tó bá jẹ́ ńgbà ta lọ́mọ yìí fẹ́ para ẹ̀, ó ti para ẹ̀ ni. Ẹ torí nǹkan kan tẹ máa wá yí mọ́ lẹ́sẹ̀. You cannot come out and start telling her pé ó wà justified láti lè jáde. Ṣé bóbìnrin ni wọ́n náà Mewaloka? Bó bá sọ̀rọ̀ fún ẹ lọ́hùn. Ọ̀rọ̀ tí ṣe rí bẹ́ẹ̀ mi ṣe dá sọ̀rọ̀, kí ló dé tí mi ò máa bá Femi? All I was, emphasizing on is that he needs to leave a source of livelihood. She hasn't killed anybody. Hello? Kò pààyàn men. Wọ́n ọ̀dọ́ nínú ilé ọkọ ẹ̀. Hello? Kò jalè. Kò yàdí. Kò dó bàbá ọkọ, kò dẹ́gbọ̀n ọkọ. So kí ló fẹ́ fà? Kí ni ohun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà? Kò sẹ́ni tó mọ̀ ṣe tán níwájú Ọlọ́run, ìwọ fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀, tó ní pé kinní kan Mewaloka. Ó mọ̀ pé mi ò dárúkọ ẹ rí. But you see, you are throwing Aduke under the bus with that chat you did.
You threw your eye under the bus. Obìnrin dẹ̀ ni wọ́n náà fún ara ẹ̀. I hope you're watching me now. That I will not tolerate. It's not going to happen. When you talk that way, then we will be forced to say the things that we know as well. And we just say you don't want to make it messy. If you don't want it messy, don't so fún yàn pé o jẹ́ lọ máa ní kó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá ọkọ ẹ̀. How much do you know then? You know nothing. Whoever telling you, giving you information is giving you false narrative. I Abike personally, ọwọ́ ni mo fi ń sàn yà yìí. I sent more than 8 people. More than 8 people. And mo ṣe sọ, mo ní mo gbé orí pamọ́. Because me, if I as a blogger last year. Oh, sorry, what you did no blogger? No. Daddy, Afa, Alhaji, Lagbaja. Ọ̀rọ̀ yìí dọ́dọ̀ ẹ mìíràn now. Ta ló sọ fún ẹ pé wọn bẹ̀bẹ̀ bó ló ti gbọ́ information. Bàbá Adebayo Salami kọ́ ló ń jẹ́ kẹ́ pẹ́. Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn bàbá. Ẹ mọ̀ fúnra ara yín pé wọ́n bẹ̀bẹ̀ pa. Daddy. Ẹ mọ̀ pé wọ́n bẹ̀bẹ̀ pa. Ó máa ní bàbàlagbà. Wọ́n ní kò sírú ikú tó ń bá kí tó fẹ́ pé bá dé bàgbàlagbà kíní kan tí wọ́n ní bá kó lórí ẹ̀ ń bẹ àbí báwọn náà ṣe máa ń sọ. Bàbá, ẹ mọ̀ pé wọ́n bẹ̀ yín dádì abẹ́pá ni. Àmọ́ gbogbo ibi tá a dé náà, ẹ̀yin náà ní ká tún ṣe lọ máa wẹ́yọ nù yín. Bàbá wa tá a rí ṣe bá bẹ Ọlọ́run ní kó bá wa bẹ̀ yín. Ọlọ́run fún ara ayọ̀ yín nínú. Ẹ mọ̀ pé abẹ̀bẹ̀ débi téèyàn ń bẹ̀bẹ̀ dé dádì. Ẹ̀yin ní kọ́kọ́ lọ́bẹ̀ bá ṣe ń bẹ̀ yín là ń bẹ Femi. Ẹ jẹ́ ń yọ kíní ríngì kíní mi kúrò ń disturb mi. I will disconnect it. Kò ní jẹ́ ń gbọ́ràn tí ń bá disconnect. Abẹ̀bẹ̀ èmi fún ara mi. Tí Aduke bá fẹ́ dún, máa ní shush. You have to keep apologizing. Bàbá wa bẹ̀yàn bó bá lóhùn ò gbọ́ ṣe bẹ́yàn àgbà ká mu. You don't fault your fellow women. Láì mọ orú nǹkan tí wọ́n tán dojúkọ nínú ilé. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ṣe tán. Ẹ má jẹ́ kí anybody post as áńgẹ́lì ń bí báyìí. Ọkọ ẹni aláàrin fi ẹni ni. Ẹ gbàgbé gbogbo nǹkan tí ò bá ṣẹlẹ̀. Bí n bá wà pẹ̀lú ẹ̀ fódìdí ọdún 7 bí n bá pa ẹ́ tí ó ṣàìsàn owó òwọ́n lọ́wọ́ ẹ̀ okó òkú mọ́ ẹ lábẹ́ ìgbà tó fẹ́ ṣàgbèrè orí okó lò mi ò pa okó àtìyàwó ẹ̀ mi ò fògùn pa. What the hell are we talking about here? Are you for real? Shit happens. I've told you this era tí àwọn ọkùnrin fúnra ara wọn ń ṣe pírígidi ogun. Bẹ́ẹ̀ bá délé babaláwo kọ̀ọ̀kan ilé àfà. Ẹ bá wo ratio yẹn bẹ́ẹ̀ bá ń bóbìnrin méjì bẹ́ẹ̀ bọ́kùnrin 10 lórí ìdókò àtàwọn young boys àwọn kéékèèké kí náà wá kí ló sọnù lọ́wọ́ wọn. Ṣé bí báyé kálukú ṣe máa dá ló ń lé kiri as long as tó bá pààyàn ó bá tèèyàn jẹ́ báyé mi ṣe máa dá báyé àwọn ọmọ mi ṣe máa dá ni mo lé kiri wọ́n kálágbájá mọ́lé babaláwo so fucking what. Àfà tó ń ṣe gbogbo tírà fún yín kí náà jó ewé mélòó náà papọ̀ kan tó lọ mọ́ tírà kan tó dé sínú awọ. Bó bá lọ lé aláfà náà bọ́n ṣe ìṣègùn náà kọ̀ nínú Kùránì tó fi ń ṣáájú. Bẹ́ẹ̀ ni Yorùbá ẹ̀ nìyẹn. Gbogbo ohun tó bá wá ń pè ní Arabic ní èdè Lárúbáwá yín èmi ò mọ̀. Àmọ́ ìṣègùn ni. Bó pa àwọn àfà mi wọ́n pa màálù. Bó pa àwọn àfà mi wọ́n ló máa pẹran. Bó lọ lé babaláwo wọ́n pa sẹ́mu ẹran. Bó lọ lé wòlíì míì àwọn kérúbù wọ́n á ṣẹlẹ̀ wọ́n á sọ fún ẹ máa lẹ́ran àgbò. Ẹ máa ní àgò tí wọ́n ń lù, ẹ máa lágo wọ́ọ̀lù, ẹ máa ní ìjókòó, ẹ máa ra ṣíà, ẹ máa ra gbẹ́, ẹ máa ra wo. Ẹyọ kan lọ́lọ́run. Gbogbo ẹ̀sìn tá a bá máa ṣe. Ọ̀kan lọ́lọ́run àti oníṣẹ̀ṣe àti oníkìrísọ tẹ́ bá wá káyàn mọ́lé babaláwo. Ó lọ pààyàn bẹ́ẹ̀ ni. Ṣé mọ̀ pé ó ń dúbọ̀ ẹ má gbélé lórí Mewaloka. Gbogbo bí tó sọ̀rọ̀ dé pátá ni mo gbọ́. Ẹ bá gbélé lórí ẹ wá bínú mi ajáde tán fúnra wa bàjẹ́ we will be back into fracas ẹ dẹ̀ mọ̀ pé mi ò kí ń ṣe. But what you said is throwing that woman under the bus. Whoever giving you information, tell them to release what they have. I'm sure pé Femi náà mọ̀ pé that very voice note tó ń gbé kò lè favour Femi náà tó bá jáde sínú movie industry. Kò ń ṣọ̀rọ̀ tó gbọ́dọ̀ favour Femi. Á dá wàhálà lẹ́nu movie industry.
yes ìyàwó ẹ̀ ló sọ bó bá sọ tán kí ló máa sọ wọ́n níyàwó ẹ̀ ò lè rí tó nǹkan tó ṣe àwa ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀ nǹkan ò gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀ so this is not about mo fẹ́ lọ pa anybody ṣó fẹ́ gbọ́ mo ní mo cite example ni kò ń ṣe pé ó fẹ́ pààyàn ìyàwó ẹni ló ń ràṣírí ẹni ló ń rí ní tán òun náà jọ ń gbélé bíjà bá wá délẹ̀ téèyàn kan lọ tì í tó bá wá sọ àwọn nǹkan kan tí kò dẹ̀ yẹ kó sọ tèmi gan bá a wí ṣé báàrin òun àtọkọ ẹ̀ níta ló sọ pé kí wọ́n rìkọ́ọ̀dù ẹ̀ ṣó lọ kọjú sí bàbá ni pé òun fẹ́ pa á ni àbó kọjú sọmọ ńgbò bá wà nílé wọn fódìdí ọdún 7 tí ò sọmọ tó ṣánkún níbẹ̀ ọkọ owó sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀ kò tọrọ jẹ́ kọ̀ràn yẹn ń bùm sí ni kọ̀ràn yẹn ń thrive sí ni come on what are we talking about gbogbo ohun tá a fẹ́ ni pé gbogbo ilé tọmọ wa ọkùnrin àti obìnrin bá máa yà kásìkò wọn san àdúrà tó ń gbàjọ gbéyàwó nìyẹn pé Ọlọ́run jẹ́ kásìkò ẹ̀ san mọ́ mi tó bá wá ní ká wá wò láàrin ọdún 2 ṣásìkò ẹ̀ san àbí kò san ó san Fẹ́mi ò kì í ṣe bébì àgbà ọ̀jẹ̀ ni bàbá ẹ̀ bọ̀ lọ́wọ́ àgbàlagbà ni ẹni tó mọ̀ rìn nínú ayé ni òun fún ara ẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́ lé ni ẹ gbàgbé ọ̀rọ̀ àfà yes ẹ gbàgbé ọ̀rọ̀ lágbájá kan mùsùlùmí bóbìnrin bá fẹ́ ṣèkà fún ọmọ ibi tó máa rìn sí fún ara ẹ̀ ó mọ àwọn tó máa lọ fẹjọ́ ẹ̀sùn eléyìí sọ ó kọ ẹ jẹ́ ká gbà pé ṣù tọwọ́ bọ̀rọ̀ wọn ni anybody ẹ má bá wọn ẹ má throw anybody under the bus ẹ má throw anybody àwa náà lè sọ pé báyìí bọ̀ síbẹ̀ mo mú ẹnu ọmọ yẹn mo ń lọ pé ó gbọ́dọ̀ bú ọkọ ẹ̀ tó bá post nǹkan out of anger àwa la máa sọ pé wọ́n lọ post nǹkan báyìí lọ yọ gbogbo ẹ̀ wálẹ̀ pátá that is to tell you pé mental sign don't play out yeah, maybe you don't know when a woman wakes up in the middle of the night and she just started writing something ó sọ pé ó fẹ́ play kinní kan because ó ti go mental you may not see her you people may not know the people that talks to her when she talks you will know pé nǹkan tí ń ṣe ọmọ yẹn her mental state is bashed so bad what did she do ṣó pààyàn ni ṣó jówó ni no ẹ sọ fún mi ṣó dó ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ṣó dó ọ̀rẹ́ ọkọ ẹ̀ ni kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn the worst ni ẹ táwọn ọkùnrin máa láwọn ò lè bí ẹ bẹ́ẹ̀ àwọn ọkùnrin kan tún wà wọ́n tún bí ẹ gbàgbé wèrè hello àwọn ọkùnrin kan tún bí ẹ inú ilé ẹni láti ẹ̀yin iná náà nìkà ẹ̀yin gbogbo ẹ̀yin social media àwọn ọkùnrin tán dóyàwó wọn wà tó bá sọ̀dí tó ṣe lọ dóko wọn á tún bí ẹ ó lè lóhun ò ní fọwọ́ kan mọ́nu ilé bọ̀ àṣírí yẹn ò ní tú síta tẹ́ bá fẹ́ gbọ́ kò sí ohun tójú ò ti rí rí ọkùnrin tíyàwó ò fọwọ́ kàn àbí tí nǹkan kan ń ṣẹlẹ̀ èmi inú wọn ń wá ọmọ ni wọ́n ṣàgbèrè wọ́n dẹ̀ justify èmi ti rí ẹni tó ṣàgbèrè tó gbọ́mọ wá láti ta tó ọkọ lẹ́sìn ni tán ṣèyàwó wọ́n sì bẹ́ wọ́n ṣe gbogbo ẹ̀ fúnlẹ̀ ń ṣe yàn kọ́kọ́ mọ̀ èèyàn kọ́kọ́ mọ̀ má gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ ṣẹ́nu ẹ báyìí má ṣe irú ẹ̀ mọ́ láyé ẹ o ti rí mi bẹ́ẹ̀ kó tó fẹ́ mi pé mi ò lè pamọ́ ìyẹn tún kọ́ so kí lójú òrírí ẹ sọ fún mi ohun tójú tèmi rírí lèmi ń sọ yìí tí mo fẹ́ ti gbọ́ ó ṣẹlẹ̀ nílùú London yìí kò sí ohun tí ojú òrírí ọkùnrin mọ bí kùdìẹ̀kùdìẹ̀ tòun obìnrin náà mọ títí ẹ̀ inú ilé ẹni la ti ń jẹ̀kù tí onídòdó tára ará àta ò ní gbọ́ kálukú sèfù ara ẹni ọkùnrin bá lọ́mọ tẹ́lẹ̀ bó bá ní iṣu bó bá lọ fẹ́ ọmọ kan kó má jẹ́wọ́ fún kí nǹkan kan bá ṣẹlẹ̀ kan lọ kó yàgàn tó bá lọ́ta ọkùnrin náà á bo ní kálukú ló ní kùdìẹ̀kùdìẹ̀ títí ẹ̀ ẹ gbàgbé wèrè fact you don't just go telling her pé o fẹ́ lọ at what stage ìjà tó ti wà lẹ̀ láti 2024 365 days lọ́mọ yìí fi sun ẹkún more than 365 days up till this moment ló fi ń bẹ̀bẹ̀ ìjọ tó ń dá ẹrù ẹ̀ síta ó ń pe màmá ọkọ ẹ̀ ó ń sun ẹkún yọ̀bọ̀ wọ́n mi iṣẹ́ yìí náà bí lè pé mo lè ṣe kinní Ọlọ́run ò ní jẹ́ kán di ẹrù ọ̀ràn lé yín lórí láyé yín tó ń bá dìlé yín lórí kẹ́yìn gangan kan ayé di ẹrù ọ̀ràn lé yín lórí kẹ́ má rí ọwọ́ yọ mẹ́ kẹ́ má rẹ́sẹ̀ yọ kán di gangan kẹ́ má gbóhùn ara yín kẹ́dẹ̀ mọ̀ pé nǹkan yẹn bẹ́ẹ̀ ìjọ yẹn lẹ máa mọ̀ pé yes ayé wà wọ́n di ẹrù ọ̀ràn lé yín lórí kí ni bullshit kí là ń gbé tẹ́ ń gbìn marriage ò work money yẹn kẹ́ni body má tọwọ́ bọ̀ this very one má tọwọ́ bọ̀ tó bá tọwọ́ bọ̀ èmi àti ẹ máa fèsì ara wa má tọwọ́ bọ̀ ẹ má throw Àdùkẹ́ under the bus bí ẹ kó ṣe nǹkan burúkú kan kó lọ bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ bíi ti mélòó ẹ lẹ pé Jésù wà bí kẹ lọ jí Muhammadu lókè kẹ ní pé kó kúkú wá dọ̀bálẹ̀ fáwọn àbí ta ló kù tá a ti pè mo fẹ́ mọ ẹni tó kù tí àìtí pè
governor, ex-governor, ó ti dá sọ̀rọ̀ yìí. Àìmọye àwọn èèyàn ti dá sí ọ̀rọ̀ yìí. Àti lọ bí, àti lọ sọ́hùn. I told you pé mi ò fi face mi wọ̀n. Mo ti pe àwọn ọba kan. Kò sì sí kankan. You see, and just like we said, when a man is done, they are done. Men do worse things to women. Wọ́n dẹ̀ ń bẹ̀ wá. Tẹ́bẹ̀ yẹn bá pọ̀ jù, a máa ń gbọ́nà. Men do worse things to women. Wọ́n pe ìyá tó bí wa, wọ́n pe bàbá wa, wọ́n pa àwọn ẹbí. Àwọn ìyá dẹ̀ pa láṣẹ fún wa. When you are from a noble background, there are things tí wàá filẹ̀ for long, because I heard you referring to him as a noble background. Kò sẹ́ni tí ò wá from noble background. But ọmọ tó wá láti noble background náà tí wọ́n bá bash mental state yẹ, gbàgbé wèrè á di street background. Á di ìrọ̀fọ̀rọ̀fọ̀ background by reaction. Yes. Kò sí bó ṣe lè ní noble background tó. Tí mental health tó bá ti play card nínú orí ẹ̀, inú ayé ẹ̀, kò sí nǹkan tó lè ṣe sí mọ́. Èèyàn á ṣì wà wò. Àìmọye àwọn tán láwọn journalist léni tó jẹ́ pé àwọn ọmọ noble background iṣẹ́ ẹ̀dí wọ́n ṣe ń ṣe yamayama lórí social media, ọmọ former governor tó lóhun journalist ni. Kí lójú wọ́ òrírí? What are we talking about here? Tẹ́ bá mess pẹ̀lú mental state èèyàn, every other side there. No matter how noble your background is, no matter how much pedigree you carry. So don't throw her under the bus with irú show yẹn. You said ọpẹ́ justify. Kò sẹ́ni tó mọ̀ ṣe tán o, if you check yourself very well. Gbogbo bí tó ti ń bọ̀ ìrìn àjò ẹ. Tó wọ́n bá sọ wọ́n pé nǹkan wà justify láti ṣe báṣabàṣa, ìwọ lè accept yẹ. But well, we are not settling for less when it comes to our dignity here. She has done what she ought to have done as a woman. Ó ti pe èrò, ó ti para, ó ti pe gbogbo èèyàn. When Femi was going out recently, one of my aunties still stopped him. Tó ń ṣe kíní movie, wọ́n ṣe polówó kan ní Surulere, jọ mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Gbé wọn sí coming ní pé kò possible. So, you see, we cannot decide for him. I hope pé jọ̀kanjọ̀kan akọ̀ jẹ́ àrò pé well, ṣẹ́rí social media mess, wàhálà títí ẹ̀yìn nìyẹn tẹ́ ń fa left and right. Kò síjà tí ó lè parí. But telling the world pé ìwọ ló mọ nǹkan tó ṣe. Ìwọ ló mọ àwọn nǹkan kan tó ṣe pé ìwọ náà mọ̀ pé nǹkan tó ká mọ́ ẹ lọ́wọ́ ẹjọ́ torí Ọlọ́run ṣó ká òkú èèyàn mọ́ lọ́wọ́ ni ṣó pààyàn ni. Mò ń béèrè ni o. Ṣàrẹ́ ni tó pa tó tì mọ́ kọ́bọ́ọ̀dù àbọ̀n lórí èèyàn lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀. I just want to know. Now you are saying ó fẹ́ lu ọmọ ẹ̀ láti gather pity party. I mean, come on. Only a senseless person will not have pity on her. Pẹ̀lú nǹkan tó gbé dání. Àti tọ́jú ọmọ special need ó ṣe nǹkan tó easy. Ọmọ special need tó fún ní gbogbo owó ayé tán fowó tọ́. Ìyẹn ò yọ condition rẹ̀ kúrò pé òbí ẹ̀ ò ní lálàṣí láti tọ́jú ẹ̀. Kò ṣe lálàṣí ìnáwó. Kò sẹ́ni tí ó mọ̀ pé àwọn ọmọ yẹn spectrum wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi à máa nà ní all day. Èmi à máa sáré kiri. Bọ́dẹ̀ ṣe ń sáré kiri kọ́ má bàa forí gbá. Bẹ́ẹ̀ ló bí ẹ̀ náà láti sáré lè. Kọ́ máa mú so. Kọ́ máa tù nínú. Kọ́ máa fún lóúnjẹ. Kọ́ máa fún láwọn nǹkan tó láìkì. Do you understand? It requires more than money. It requires both parents' presence. And whereby tí wọ́n lè jọ wà present fún ẹyọ kan tó wà present fún must not be traumatized because she's done some things wrong. Because ọ̀yẹ́kún tóun náà sún yẹn pé ohun tóun ṣe yẹn gangan lòun fẹ́ mọ̀. Ohun tó sọ pé ó ṣe yẹn ó fẹ́ mọ̀. Ohun tó ló ṣe yẹn ó fẹ́ mọ̀. So that ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ gangan tó sọ fún yín lọ́dà side ẹ lè kúkú gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ pẹ̀lú evidence. Tí mo dẹ̀ bẹ̀ Ọlọ́run pé kẹ́ má ti débẹ̀. Because mi ò ní gbà fún. Mo ti sọ fún pé ohun ẹ ò gbọdọ̀ bọ́ta sórí social media. Àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ohun gbogbo ẹni tá a rán lọ sọ́dà side àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu títí wọn náà. Do you understand? It's not fair. You don't do that. You don't bash her. Obìnrin ni ẹ́. Ó mọ̀ pé mi ò dẹ̀ ń dárúkọ ẹ̀. Mi ò ń dárúkọ ẹ̀. And you know I like you. Mi ò ń dá sọ̀rọ̀ jà yín. But don't go there in this very one. If you cannot afford to be liberal, right? Just the same way tell me only bash Femi. Don't go bashing Aduke. If you bashing Aduke, Abike, will come and face you, Mewaloka. No, I'm out of fracas. But I think it's very unfair on the lady. More story one. The same way tell me no only me if I can bash Femi. Ebe ni mo be Femi last time. You don't do that.
You knew that this lady was going to be quitted. She was going to get eviction. Nílùú òyìnbó, ẹ máa gba prior notice. Tí ó bá kù 48 hours kan dé ọ̀dọ̀ ẹ, ó ti gba letter. Can Femi afford to say there's any recent letter? I'm mọ̀ pé wọ́n máa ń ṣe backyard job ní Nigeria. He's a lawyer. He's in the field. He knows how to do it. Anybody. Tẹ́ bá láwọn títí ẹ mọ̀ bí tẹ́ ti máa lọ serve. Tọ́n bá fẹ́ pè ẹ́ sí court tọ́n fẹ́ fi ṣe Jack and Jill kíní. Ẹ máa rí lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á lọ lẹ letter yẹn mọ́bì kan wá ya photo ẹ̀ fún court páwọn ti serve onítọ̀hún. Yes. Now, whilst the lady was in the marriage, wọ́n ta ibi báyìí. Ọmọ yẹn ní pé kò sí any form of loan tóun tọwọ́ bọ̀. Wọ́n jọ ń join gbogbo nǹkan tí wọ́n jọ ń ṣe papọ̀ ni. Whatever she earns from that shop is also spent nínú ilé in the marriage. Kòkó sápò. Ẹnu ìgbà tó ní pé last year gbogbo ìjà bẹ̀rẹ̀, òun náà try àbóhùn àrí lọ́yà. She was left with no money, nothing. Èèyàn tí ò lè concentrate when somebody is madly in love. Wọ́n ò lè ṣiṣẹ́. She's a full housewife. Ó ń ṣe business yẹn on the side. Ó fà àwọn èèyàn síbẹ̀. Ẹ̀kọ̀ọ̀kan ló lóun máa ń lọ sí shop nítorí ọmọ òun. Not all the time. Full housewife ni. I mean, you know what the law says abroad, whether it's loan or whatever. Prenup, what ẹjọ́ ẹ bá mi kọ́ ṣe prenup àbí kí náà pé tẹ́ bá tó bá jẹ́ pé wá fẹ́ fọ finally. This is a court wedding, legal wedding. Kò sí ní anything tó bá wà ńbẹ̀ yẹn legally ó ń láti lọ 50-50 ni. But this girl doesn't even want that from her husband. Mi ò gbọ́rọ̀ ẹ̀ rí. Ó lóun fẹ́ kí ọkọ òun máa travel kó rówó fi ṣe àwọn movie. She was there for him. She supported him in all the movie. Femi ò bọ́ta sọ fún yín pé ó ṣèkà fóun. So whatever tẹ́ bá ń try láti throw out there láti make ọmọ yìí feel bad. Tí gbọ́ ọ̀rọ̀. She's not afraid to talk. But whatever that will put her husband in bad light, kò dáa. Òun ni mo ṣe àṣẹ ń clip ẹnu prenuptial, thank you. Yes, kí ni prenup yẹn? Ẹ mọ bó ṣe máa lọ ń bì báyìí. So báwo lẹ ṣe máa ní pé èèyàn tó wà ní court wedding pẹ̀lú èèyàn ò sọ pé ò ṣe mọ́ and ẹ serve letter ní March 2025. Court ò tí hold. Àmọ́ bẹ́ ṣe máa ṣe back job in Nigeria. Tẹ́ bá ti live separately, which is what I believe he was working towards. Tẹ́ bá ti live separately after 2 years, the marriage will be automatically dissolved. However, he is trying to fling out all the property she could lay right to as his partner. Ó try láti mú gbogbo property yẹn pé wọ́n lọ. That was not the only property he has, based on what the wife said. How come he did not use the rest of his landed property for loan? Why the one tí ó jẹ́ pé ìyàwó ẹ̀ ń gbé nínú ẹ̀? As far as I'm concerned, as of this day, she is still his legal wife. That is our matrimonial home. Nobody will make themselves homeless by using where they lay their head, their habitual residence, as a loan, only for them to be thrown out. No sensible person would do that. And knowing that they have a child that has special needs. Àti last week, ọmọ yẹn ò tí lọ sí school till bá ṣe ń sọ yìí. His uniform, ṣé ọmọ tí wọ́n try gbogbo possible wọn fún pé kó lè develop verbally gbogbo ẹ̀ kí develop kó lè progress. Ṣé òun ló yẹ kó wà out of school, locked up in one Airbnb? Is that fair? When I spoke here the last time, ọmọ yẹn ọmọ tó dáa ni mò ń sọ fún yín bíbá pé ó sọ pé ọkọ dáadáa ni Femi. Ẹ̀yin ò ṣe wo ojú pé bóyá èṣù kọ̀ wà rí àwọn people yìí ni. And that was what she told me. If she didn't say so, I wouldn't. Ó ní ọkọ dáadáa lọ́kọ òun. Ó ló dé máa ń tọ́jú ọmọ òun. Ṣé fẹ́ kẹ́mi bá yín parọ́ bẹ́ẹ̀ yín ṣe máa ń parọ́ ni? Ẹ fẹ́ kẹ́mi sọ nǹkan tí ò sọ. Kì í torí pé nǹkan ṣẹlẹ̀ láàrin wọn sì kì í sí pé Fẹ́mi ó ní kò tọ́jú ọmọ. Èmi ò bá yín sọ side pé ó ní kò tọ́jú ọmọ rí ẹ lọ. Ó ló tọ́jú ọmọ ẹ̀ whilst they were in the marriage. The wife said he was a caring father. And I'm still saying it, I'm reiterating it based on her words. She said, ẹ lè quote me in case she tries to change this in court lọ́jọ́ iwájú pé mo sọ pé òun ló sọ fún mi, that Femi is a caring father. And I have it on my phone, evidence. Ó ní àǹtí, no, he was a caring father sí ọmọ òun whilst táwọn wà no marriage. That is up to 2024. I said even after 2024, ó
ó ló sì máa ń send owó oúnjẹ sí ọmọ òun up till oṣù tá a wà yìí. Ṣé gbọ́? Owó yẹn wá lè má tó nítorí ohun táwọn jọ ń ṣe tẹ́lẹ̀ is like 60-40. So it means someone still has to provide either 60 or 40 to balance the equation of the needs of that boy. So if she is now out of job, either she's the one providing the 60 or the 40, where does she get it if she doesn't work? That is the need of that boy alone, of that child. So yes, she acknowledged that he is a wonderful father. He's trying his best. But òun náà láti ṣe àwọn nǹkan kan as yẹ láti balance up láti support ọkọ òun. So kí ló dé ta fẹ́ bàjẹ́ ta fẹ́ tọwọ́ bọ̀? Ṣé kèmí sọ nǹkan tí ò sọ fún mi nsìn? Tó bá jẹ́ ọmọ burúkú ni àpárọ̀ ọmọkọ ẹ̀ náà. A ní pé àǹtí Abike kò tọ́jú ọmọ, ó àbánú. Kò sọ̀rọ̀ pé ó fìyà jẹ ọmọ ẹ̀. Kò sọ rárá nínú ọ̀rọ̀. So ẹ gbàgbé ọ̀rọ̀ marriage. Ṣé rí marriage tẹ́tẹ́ ni? Ẹlòmíì jẹ́ díẹ̀, ẹlòmíì ò jẹ́. Wò wọ́n sí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe fún ara ẹ o máa sọ pé o marry for the 40th time or the 3rd time. Meanwhile àwọn kan wà wọn ò marry rí Mewaloka, wọn ò lè rọ́kọ di bá ṣe ń sọ ìkòdẹ́ ṣe pé wọ́n ti use wọn bí kankan àgbébò adìyẹ ọ̀ àlòkù anybody ni wọn. Wọn ò sì rí bí gbà kó dẹ́ ṣe pé wọn ò mọ́ṣe jù wọ́n lọ. Bá a ṣe kọ́ nìyẹn. Ẹlòmíì bó ṣe ń kọ̀kọ̀ kan ló máa rí mi. Ẹlòmíì ò sì lọ lé ọkọ rí àsìyànda fún. Títóbi Ọlọ́run nìyẹn nú ayé wa. So èmi ò ń condemn èèyàn kan. Do you understand? I'm not going to say what she did not tell me. All she wants back is a shop, a source of livelihood, where she can be earning money to look after herself. If she sold any land, ilẹ̀ kan tó sọ pé òun lòun ra ibẹ̀ yẹn fúnra ra òun. Kódà kó jẹ́ Fẹ́mi gan ló bá rà fóun, ó lóun àtà náà nítorí gbogbo last year it was tough, kò sówó oúnjẹ, kò sówó kankan gbà tó gbé kinní dé, kò sówó tó fẹ́ fi gba lọ́ọ̀yà kò sí. Ṣé bọ́wọ́ ló máa lo ẹni tó pẹ̀yàn lọ́jọ́ tó dẹ̀ mọ̀ pé mi ò deserve rú ẹ̀ tí ò dẹ̀ ṣiṣẹ́ mọ́. Tó dẹ̀ lóhun nílẹ̀ bóyá quarter land bí ilẹ̀ quarter plot dẹ̀ ni bí half a plot half yẹn náà quarter a plot. Àwọn orí nǹkan táwọn fẹ́ fi ṣe ó ti bọ́ acquisition ẹni tó lọ kọ́ nǹkan sí Punch. It's all lies. Ó dẹ̀ dárúkọ àwọn kan bóyá tí pọ́pì àbí kí ló pe àti bàbá déndé kan fóun kan bá fóun kan bá fóun kan bá ń gbà báyìí ó làwọn fi ra wọn kó ń ṣọmọ torí mo máa sọ pé torí tó bá parọ́ ìjọ tí n bá mọ̀ tọ́ èmi tó ń sọ fún yìí náà ni mo máa padà tó wá tú ẹ níta ń bí báyìí. That is who I am, and that's why I'm not bashing the husband as well. But how can you be bashing a woman that is going through mental torture as we speak? She's not just mental torture. Ó ti ń go through serious mental health. Gbogbo tó bá sọ lásìkò jà yìí ọ̀rọ̀ tán gbọ́dọ̀ máa láforíjì ni pé òun kọ́ ló ń hùwà. Because before now ọkọ ò gbé bọ́tà ń bì kankan pé ìyàwó burúkú ni. Wọ́n máa ń take it, they are always doing lovey-dovey. Wọ́n máa ń jọ wà lovey-dovey nínú fọ́tò. Ọ̀rọ̀ tán sọ pé ó wá sáìdì Femi Adebayo ń bíbà yìí nígbà tó yóò wọn àtàdùkẹ́ jà. Ṣé kò ń ṣe àbí kí náà porúkọ ọjọ́ yẹn Dayọ̀? Ṣé kò ń ṣe pé ó fẹ́ràn ọkọ ẹ̀? Ló ṣe bọ́ta lọ́rọ̀ pé ẹ̀dàdẹ́ ò lè jà mọ́ lọ. Anybody ẹ̀ lè fault ẹ̀ fún anybody can do anything for love. I have done same here before. Yes! Anybody can do anything for love láti protect nǹkan èèyàn. There's no big deal in that. Ìjà ló dé lórí dòwe. Right now ọmọ yẹn wà mentally drained. Ó wà psychologically drained. Ó wà emotionally drained. How can èèyàn tó ti wà nínú odidi ilé ẹ̀ gbogbo ohun tó ọmọ yẹn máa lò for his health progress ó ní gbogbo ẹ̀ làwọn ti install sínú ilé yẹn. They got thrown out. What is the job of a man if you cannot protect your family? I want to ask you something. Regardless of nǹkan tóbìnrin ò bá ṣe, kí ni iṣẹ́ ọkùnrin tó lè protect ọmọ ẹ̀ kó lè fi pìtàn lọ́jọ́ iwájú pé even in the face of challenges o nígbà báyìí o tán fẹ́ lé pé I had to go and take another loan or whatever láti rí pé wọn ò gba ilé lórí ọmọ mi. How can odidi ọmọ ẹ̀ be sleeping in the hotel? Kò sẹ́ni tí ò mọ bí Nigerian men ṣe máa ń discipline obìnrin tó bá jẹ́ pé àwọn náà fún ẹ ní nǹkan. So I'm not stupid. We are not gullible. The women watching this not to pass through nǹkan báyìí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. But let's say òun ló ní nǹkan ẹ̀, òun ló fling nǹkan ẹ̀. There's nothing like òun ló ní nǹkan ẹ̀ nínú marriage, nínú court wedding. Àwọn náà ní nǹkan wọn ni. One chose to be a housewife.
taking care of the home front, and one choose to be on the field. In abroad, obìnrin gbà mí náà ló máa wà on the field, while the other one takes care of the home front. And at the end of the day, the one that does not leave the house is still entitled to whatever they to on the field, 50-50. That's what the law says. And I believe it is the same in Nigeria. Back job. But our Nigerian men man feel was smart. So now the court can you hold at side of Lingi property. Not because he's in need. Is he? Tell me. Funare lo sọ pé àwọn over make profit lórí jagun. Lórí 7 doors. Lórí oníkan tó kọ́kọ́ ṣe àjàkáyé àbí kí wọ́n pè náà agẹṣinkólé or something. They made profit, whatever that profit is. Ó yẹ kán fi offset loan. Di gbèsè. We are not stupid. We should ask for what. Even court abere. But ọmọ yẹn lòun ò fẹ́ bá ṣe anything court, anything tó bá fóun lòun fẹ́ gbà lọ́wọ́ ẹ̀mí ò gbọ́rú ẹ̀rì. Tó bá jẹ́ ọmọ tó fẹ́ jà dẹ́tì, á lòun fẹ́ ṣe court, she will ask for her right. It is actually her right. She's not ripping him in any way. It is her right. She's been home 7 years, 8 years. Òun nìkan, òun tọ́jú ọmọ, òun ṣe gbogbo ẹ̀. Ohun tí òfin sọ kọ́ ni ohun tẹ́ ń sọ yìí. But ẹ má jẹ́ ká lọ dára because she doesn't want to go there herself. Mi ò gbọ́rú ẹ̀rì. Thank you for joining my channel. Thank you for watching our videos, for subscribing, for liking, for sharing, and for your comments. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin tẹ́ ń bá wa wo àwọn fídíò wa, Ọlọ́run á máa bùkún fún yín. Ẹ ṣé tẹ́ ń support wa láti grow. Fídíò tí mo mú wá fún yín lénìí, eléyìí tún lẹ́tí kẹ́ ó gbẹ́nu tán. Ẹ wò ó, ẹ máa bá mi wo fídíò yìí, kẹ́ máa like, kẹ́ máa share, kẹ́ máa comment. Ẹ̀yin tẹ́ dẹ̀ tí subscribe, ó yá ẹ tẹ subscribe button, kẹ́ dẹ̀ tẹ notification button yín. Ọwọ́ tẹ́ fi ń tẹ gbogbo àwọn button yẹn mà ní fi gbọ́mọ sí lágbára Ọlọ́run, ẹ ní fi gba lẹ́tà ìbànújẹ́ o, ẹ ní fi náwó ẹjọ́, ẹ ní fi náwó àìsàn lágbára Ọlọ́run. Ó yẹ jẹ́ àpàdé ní comment section. Ó yá, let's go there. Ọlábànjí fún ẹ ní èlò tí ṣe 2 million àbí èlò ló tiẹ̀ fún ẹ. Onígbẹ̀mú ti wọlé ijọ́ kejì wọn ni àwọn kidnapper gbọ́ Ọlábànjí. Káì. Nínú àwọn tó ń polówó fún mélòó ló fún mi lówó rí. Ìwà kéèyàn mọ já nǹkan gbà náà bíi báyẹn náà ó lè ní wọ́n ń pè ó lè ní. Màmá ó lè lẹ́pẹ́. Mo ti sọ pé kínní. Ṣé ká gbé mo wá fọ́tò yìí bí tí mo ti sọ wípé tó ti fún mi ní reply pé mo mẹ̀. Mo mọ̀ pé òkété ló lè sọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin odó ẹ ní kíni ẹ ní tàn mí. Èmi help ọ̀gá ti yín ni ẹ̀yin ò ní tàn mí. Ọmọ yẹn dá gbogbo àwọn evidence pé ẹ fẹ́ ra ó dà sí mi ní àlùjọ because ó ti ń ṣe ṣòfin tipẹ́ ó bínú tán àwọn ọmọlẹ́yìn ẹ̀ ń bú ó tún jí ó fi kan ra sọ pé mú mi ẹ wo àwọn mo dẹ̀ ní orí mo play voice àbí kí n tuntun play mo ní jùsọ̀ ga wọn tó bá fẹ́ràn ẹ̀ tí ó fẹ́ káṣírí dídó jáde ṣé kí ni akọ́ṣọ́ wọn ó tún lágídí tó dẹ̀ mọ́ pé onídọ̀tí ilẹ̀ èmi ò fẹ́ rí ẹgbẹ́ sàkà ní mi mọ́ mi ìbẹ́ ìjà ọ̀pọ̀ tí mi fẹ́ rí sàkà ní mi mọ́ kí ni ètò ṣe wá sálọ lọ́nà ìjọ ẹ̀ máa fi. Màmá pé ẹ̀yin náà ẹ kàn bá àwọn ẹgbẹ́ dídó wà bẹ́ẹ̀. nígbà tí ìbílẹ̀ ń sọ̀rọ̀ ṣé ìbílẹ̀ ráyè wọn ló ń bẹ ẹ lọ kóòtù o ò dẹ̀ jáde pé o mọ̀ ìbílẹ̀ rí o dẹ̀ kíní ló ń lò barista elétù barista company yẹn nìyà ibà wọn your mother before àwọn ọmọ àwọn kíní ìṣàwọn ò ní ibi barista kan ló ti ń lò tẹ́lẹ̀ ibẹ̀ ló takú sí tó ń lò fáwọn Alábìkẹ́ náà Alábìkẹ́ ò mọ ìbílẹ̀ fẹ́ wo bí tí mo sọ pé kí company ó dà pé yorùbá ni ṣe ẹ̀rí kẹ́bẹ̀ẹ́ pé kò mọ̀ nígbà mo sẹ́ndì pé ọmọ yìí ti ń dẹ́ǹtì méjì company ó ní ìyá mi ìdààmú òní kan yìí who are these people sef the almighty Allah be with you ma ó wá fi voice le wọ́n dẹ̀ ń bú ìbílẹ̀ pé olóńtì ẹ̀ lẹ́yìn àmúhò nìkan ó dà pé yorùbá ni ìbílẹ̀ ò nílẹ̀ èmi ò fẹ́ rí ẹgbẹ́ sàkà ní mi mọ́ mi ìbẹ́ ìjà ọ̀pọ̀ tí mi fẹ́ rí sàkà ní mi mọ́ ìdó ń bú ó tún ọmọ yẹn dá gbogbo àwọn evidence pé ẹ fẹ́ ra ó dà sí mi ní àlùjọ because ó ti ń ṣe ṣòfin tipẹ́ ó bínú tán àwọn ọmọlẹ́yìn ẹ̀ ń bú ó tún jí ó fi kan ra sọ pé mú mi ẹ wo àwọn mo dẹ̀ ní orí mo play voice àbí kí n tuntun play
ó ní jùsọ́ ga wọn tó bá fẹ́ràn tí ó fẹ́ káṣírí dídó jáde ó máa ṣe kíni akọ́ṣọ́ wọn ó tún lágídí tó dẹ̀ mọ́ pé onídọ̀tí ilẹ̀ èmi ò fẹ́ rí ẹgbẹ́ lẹ́sàkà nínú mọ́ mi ìbẹ́ ìjà ọ̀pọ̀ tí mi ò fẹ́ rí ẹ̀sàkà nínú mọ́ kí ni yẹn tún ṣe wá sálọ gbọ́nà picture ẹ̀ máa fi onímọ̀ skóòlù láti wo tó yẹ mo fẹ́ sọ ńbẹ mi àti ìbílẹ̀ ń sọ̀rọ̀ ṣé ìbílẹ̀ ráyè wọn ló ń bẹ ẹ lọ kóòtù ó dẹ̀ jáde pé ó mọ̀ ìbílẹ̀ rí ó dẹ̀ àrí kíní ló ń lò barista elétù barista company yìí nìyàn ìbá wọn your mother before àwọn ọmọ àwọn kíní ìṣáwọn ò ní ibi barista kan ló ti ń lò tẹ́lẹ̀ ibẹ̀ ló takú sí tó ń lò fáwọn Alábìkẹ́ náà Alábìkẹ́ ò mọ̀ ìbílẹ̀ fẹ́ wo bí tí mo sọ pé kí company ó dà pé yorùbá ni ṣe ẹ̀rí kẹ́bà ìpé kó mọ̀ nígbà mo sẹ́ndì pé ọmọ yìí tí ń dẹ́ntì image company ó ní ìyá mi ìdààmú ò nìkan yìí who are these people sef the almighty Allah be with you ma ó wá fi voice le wọ́n dẹ̀ ń bú ìbílẹ̀ pé olóńtì ẹ̀ lẹ́yìn ó dẹ̀ sọ̀rọ̀. Yeah, voice is in ìbílẹ̀ mo fẹ́ polices iṣẹ́ tí mo ṣe yìí ó wá ní ṣẹ́rí kò fi voice ni ó ní mi ó wá ní this should be the first thing tomorrow ma wọ́n wá sí pé kó drop òun ẹ̀wẹ̀ ló update nobody can ask me to drop it apatẹnijẹ́ ni ẹ́ ṣó yẹ kó o fi fọ́tò ìbílẹ̀ ṣe fúrákàsì àbí kí n ṣe àwọn sísẹ́ alágbòló gbé sí gbogbo ẹ̀ yìí wọ́n láì ti máa fẹ́ já ilé tù lẹ́yìn ẹlẹ́ni máa já ilé tù lẹ́yìn mo lẹ́nu ń bẹ̀ gan bàdìsá tí wọ́n sọ yí pé tó ò dúpẹ́ lọ́wọ́ mi ó lò ń lò ó fáwọn Alábìkẹ́ ò mọ ìbílẹ̀ rí ó lò ń lò ó bí o ṣe tó ń parọ́ I say it I won't gossip about you at the back kọ́ ọ ma sọ pé irú àwọn ìbílẹ̀ yẹn ó tẹ̀lé ìfẹ́ pọ̀ Ọlábánjí gan lọ́mọ odó sọ ẹni tí ó bá gbọ́ sọ pé ọ̀rọ̀ pọ̀ nù mí gan ìjẹ́ ká sì sọ̀yìn lálẹ́ bí ó ti pín next time tó máa léèyàn ṣe nǹkan yà wà tí n bá sọ kí ní ìdíjà àṣírí létù ṣé wọ́n ló sanwó fáwọn barista tó wá bẹ́ẹ̀ lájà ètò wọn bẹ́ẹ̀ ní ṣé ibùdó ń pè Àbújá ṣé wọ́n ló sanwó I paid a little for the service. kò tún náwó. torí ẹ rí i pé ìjọ tí ìgbà yẹn mo lọ hùn blọọkì torí lórí ọ̀rọ̀ ọmọ olóko ẹ̀yìn tí ń jẹ́ Àlùjọ tó bá mi jà òun náà ó bú mi. màmá kílẹ̀ sọ́nsìn mọ́mọ́. lórí ọ̀rọ̀ ọmọ olóko ẹ̀yìn tí ń jẹ́ Àlùjọ ó bá mi jà òun náà ó bú mi. nígbà tí yẹn dẹ̀ ti sọ tó pass tó transfer láàrin oníjà paná ọ̀rọ̀ yìí pé ọ̀gá wọn ipò wọn ń bú ẹ o tún fi gara sí i oníkọlọ́dún bẹ́ẹ̀ wọ́ sí tí ìbáṣọ ọmọ tó lágídí ni ìjọ kejì tí mo ṣe ṣóòtù mo bá yẹn parí ẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí bú bọ̀bọ̀ yẹn ó yẹ kó sọ pé màmá ẹ ṣe àná ò ní sọ fún mi pé rì mí ìyọ̀lẹ̀ mélòó ni ẹ fún mi ní mo ní lọ́ndra kan tó bá wà lọ́dọ̀ mi wọn ò bí mi rí kí n má ṣe wí àtẹ̀gbò inú ẹ̀mí ṣe kan náà mi ìtẹ̀wé àtẹ̀gbò mi tó pé mo respect pé mo máa gbégbé mi ṣàkáǹtì no ẹni owó tẹ bá rí lọ́wọ́ mi owó advert mi ẹnìkan tó gbé advert wá ó send owó tí mo sọ owó 3 months ló san advert kan tí màá bẹ̀rẹ̀ wọn mú débi jingle ẹ̀ nìyẹn. best caller ẹ̀ máa tí ì lọ jìnnà o ẹ̀jẹ̀ máa dá sọ̀rọ̀ ó ti fẹ́ tán o. bó ṣe rí nìyí èmi mo introduce Ọlábánjí sẹ́nà gbọ́dọ̀ ó dẹ̀ ta lọ́dún ẹ̀ bàbá ó dẹ̀ fẹ́ wí sọ owó méjì so jẹ́ kí tiẹ̀ jẹ́ tiẹ̀ tí Ọlábánjí ò bá drop any picture ẹ̀ gan lórí page ẹ̀ máa drop Ọlábánjí ìyẹn tún kọ́ I don't have any attribution with you ní ìlẹ́ni tó lè gbà lọ́ka ní ìṣe kan mi. ìtọ́fìtẹ̀ wọ́n fẹ́ra wọn lóòótọ́ kò sí fífẹ́ gidi evidence pọ̀
wọ́n fẹ́ra wọn for real. Gbogbo yín sọ wípé ok Àlùjọ ọkùnrin ni ó ṣe máa fẹ́ di kampi tó ti bú ẹ rí tó ti ṣe ṣó fún ẹ rí ìwọ́n dẹ̀ kọ́ ló empower boy yẹn gbogbo ẹ̀ ló sọ fún mi ó empower ẹ̀ ìrísí tó gbé jáde ìyá tó ń bá kọ́ estate ìyá yẹn ń kọ́lé ni ó dẹ̀ wá lọ táṣìírí ẹ̀ míwà ẹni yẹn gan wọ́gọ́ kọ́ ló tún mọ̀ olóyin tójú sẹ̀sẹ̀ ní London ó kọ́ ló mọ̀ wàá lọ máa bàjẹ́ fún fẹ́ já yẹn gbà ìyá yẹn yarí pé kò lè jáwọn gbà ọmọ kékeré fọdàmà irú confidence wo ló nínú tẹ́yẹ̀ bá wúrú àbáyé ká máa bọ́ sínú problem to problem gẹ́gẹ́ ni jókòó gbé ìyá àbèjì wá kó tó ti rí ẹ sínú wàhálà I said it má tó jáde pé Jagban ní Ìbàdàn wàá fẹ́ ṣe chat look at yourself òǹbúyàn mo wá sọ fún ẹ pé don't use my tí n bá fẹ́ ṣe chat tí màá fẹ́ gbóbi jáde fọ́tò wà la máa ń gbé sí jọ́dọ̀ orí tí mo gbọ́ lágbàǹgí sàbí fáìlì dà sí èmi ò mọ babaláwo tó ṣe oògùn ìdájú fún ẹ remain on your leg don't come near me ever ètò tí ẹ wà lẹ́yìn ní ilé máa rìn títí kan sọ pé ìyá Ìsàbọ̀dù màmá dọ̀kásì tálùjòjò ní ìfẹ́ gbọ́ mọ́ a ṣe ń yanjú tó gun ọyàn tó jáde eléyìí jáde tó wúùn jáde kí ló dé. ní ìfẹ́ use Jagban ní Ìbàdàn akọ estate ìyá yẹn ń kọ́lé ni ó dẹ̀ wá lọ táṣìírí ẹ̀ míwà ẹni yẹn gan wọ́gọ́ kọ́ ló tún mọ̀ olóyin tójú sẹ̀sẹ̀ ní London ó kọ́ ló mọ̀ wàá lọ máa bàjẹ́ fún fẹ́ já yẹn gbà ìyá yẹn yarí pé kò lè jáwọn gbà ọmọ kékeré fọdàmà irú confidence wo ló nínú tẹ́yẹ̀ bá wúrú àbáyé ká máa bọ́ sínú problem to problem gẹ́gẹ́ ni jókòó gbé ìyá àbèjì wá kó tó ti rí ẹ sínú wàhálà I said it má tó jáde pé Jagban ní Ìbàdàn wàá fẹ́ ṣe chat look at yourself òǹbúyàn mo wá sọ fún ẹ pé don't use my tí n bá fẹ́ ṣe chat tí màá fẹ́ gbóbi jáde fọ́tò wà la máa ń gbé sí jọ́dọ̀ orí tí mo gbọ́ lágbàǹgí sàbí fáìlì dà sí. èmi ò mọ babaláwo tó ṣe remain on your leg don't come near me ever ètò tí ẹ wà lẹ́yìn ní ilé máa rìn títí kan sọ pé ìyá Ìsàbọ̀dù màmá dọ̀kásì tálùjòjò ní ìfẹ́ gbọ́ mọ́ a ṣe ń yanjú tó gun ọyàn tó jáde eléyìí jáde tó wúùn jáde kí ló dé. next time tí ogun bá wà lẹ́ wàá pa ní wàá sọ fáwọn àgẹ́ kan máa ṣe update ní ìbẹ̀rù ẹ o mo kàn máa dáhùn yìí tá a sọ pé mo bẹ̀rù ẹ̀ mi ṣe bá a jà ní ìfẹ́ kó jú tì ọ́ ni ọ̀láì o ò lè dá mi mú dọ̀kásì tí wà lábàdé rẹ̀ máa pieces ẹ̀. so many things tí màá do against ayé ajá but mo kàn ń pé ilé ìgbé ẹja tòun gbé ẹja mo ṣe tó tẹ mo jèrè ẹni. bó bá dún àlùjò kò sí tó bá lè kì í ṣọ́nà tí àlùjò bá gbà wá náà. ẹ jọ ṣé straight from there ti wà lórí show yẹ bá mi invite straight from there ti ọgbọ́dọ̀ ganu sí kinní yìí ohun wọn gbọ́dọ̀ show nu máìkì yìí ohun wọn gbọ́dọ̀ show kí íńtánẹ́ẹ̀tì mi tó tán ẹ bá mi invite straight from there kọ́ máa bọ̀ mo ti fẹ́ play mọ̀mọ́ tán so kí straight from there kọ́ jọ kọ́ máa bọ̀ ẹ máa bọ̀ straight from there ẹ lò straight from there ẹ máa bọ̀ ní TikTok straight from there ẹ máa bọ̀ ní TikTok ẹ máa bọ̀ come. di kampi lọ́dọ̀ mi ni ìwọ ló ń gba di kampi bó bá dún àlùjò kò sí tó bá lè kì í ṣọ́nà tí àlùjò bá gbà wá náà. ó dàbí kí ikú ọmọ burúkú yẹn mú ìṣe mọ́mọ́ kó ní màmá good morning kí n gbà sọ́dọ̀ orí di kampi lọ́dọ̀ mi ni ìwọ ló. mọ́mọ́ ẹ̀ṣọ́ kí ló dé tó fi jẹ́ pé orúkọ ikú kí ló dé tó jẹ́ pé orúkọ ikú lẹ̀ ń pariwo tẹ̀ kí ló dé kí ni mo gbà lọ́wọ́ yín what did I do for you mama why you always mama ṣọ́ra yín o
ọmọ ẹ ṣọ́ra yín o. Ọmọ ẹ ṣọ́ra yín o. Leave my name. Ikú máa bú yín o. Kí ló dé? Ẹ dẹ̀ búlì mi, ẹ ń pariwo orúkọ mi, màmá ẹ fi mi sílẹ̀. Ẹ fi mi sílẹ̀. Màmá ẹ fi mi sílẹ̀. Dé kan bí. Nítorí mo dẹ̀ rí pẹ́ẹ́lú tó fi ń ka gbogbo ọkùnrin iṣẹ́ lọ́rùn, wàá fẹ́ yàn kan lẹ́yìn tó bá ti rí yàn kan wà dọ́ǹpẹ̀. Wàá fẹ́ yàn kan lẹ́yìn tó bá ti rí agídí tó lò tó fi gbé ti búkì ṣe gbé jálẹ̀ tó ní gbogbo. Please, mi ò fẹ́ dọ̀tí sàkà ní mi mọ́. I've made my name kó tó lórí social media. Thank you everybody. Good night. Màmá ti sọ̀rọ̀ ṣé ti rí pé ọ̀rọ̀ wa kò parọ́ Nigeria my country Sister Kíkẹ́ Adoni mo báǹkì fẹ́ pè wọlé kẹ̀ mo báǹkì. Hello. Lẹ́gbàá. Yes. Ẹ má bínú ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ torí ibi tí mo máa wà next. Okay. Ní àná ìgbà tá a sọ yìí pé ẹ jẹ́ ká ṣe kínní jẹ́jẹ́ àwọn kan rò pé wọ́n ń gbé ìyá mọ́ra ṣé ẹ mọ̀ pé torí pé a fún ìyá ní fúnkúfún ló ṣe gbé iṣókíṣó bọ́ta lé ní. No kò ṣe pé sára fún màmá ń fúnkúfún kàn wò pé àdásíjà wọn kọ́ máa gbá wọn fún fúnkúfún. òun náà là ń sọ the same language lájọ ń sọ ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ká sọ lánàá clearly nǹkan tí màmá ń sọ lé ní result show ti Lẹ́gbàá ṣe lánàá ni because ó sọ̀rọ̀ ẹ̀pàgbó ó sọ̀rọ̀ ikú ó sọ̀rọ̀ and number one thing èmi ò mọ wá ìtàn àwọn wo ló ń jẹ́ màálù kí ló ń ṣe yín ẹ̀yin ewé àwọn wo ni màálù tẹ́yìn bá rí màálù ṣe lè dúró ni èwo ni gbogbo rádaràda á máa sọ màálù àwọn wo ni màálù ṣáwọn mílíọ̀nìyà tó kún bì ní màálù ẹ ṣọ́ra yín o mi ì fẹ́ gbórúkọ òṣì yẹn mọ́ ìyá àsìkò tó yẹ kí Esabod mami Aláṣàbí ẹ ti mọ ọ̀rọ̀ yìí ti pẹ́ ẹ dẹ̀ ti mọ̀ pé ìbílẹ̀ kò síbẹ̀ ṣe lè fi ọṣẹ yẹn wẹ̀ mọ́ ìbílẹ̀ ní ọwọ́ ó ń sọ̀pọ̀tì gẹ̀ẹ́ directly or indirectly ọwọ́ yín ló ti wá ẹ máa sọ̀rọ̀ síta ìgbà tán wá gbé ẹrù lé yín lórí tọ́rùn wọ̀ yín ẹ wá bẹ́ bọ́ síta ìgbà tèmi sọ fún yín directly lánàá pé ó ti fẹ́ mú okùn ẹ̀mí jíjẹ yín dání ìtorí ẹ̀ lẹ́ṣẹ̀ bẹ́ bọ́tà lẹ́ wá ń da tọwọ́ yín lẹ̀ ìṣèdúró bíi túlẹ̀ ta ló ràn yín ṣe Esabod ẹ jẹ́ ká tẹ̀ sí yín lójú kí ló ṣe yín ó yẹ kẹ́ ti sọ̀rọ̀ yìí ti pẹ́ ẹ ṣe bí ẹ ń pẹ́ mọ̀ ẹ dákẹ́ àṣé gbogbo yín idán yìí ń lọ lábẹ́ ẹ wá dákẹ́ ìgbà tí àwọn haters ẹ ṣe máa ń pè wọ́n tán wá tẹ̀ sí yín lójú ọrùn wá wọ̀ yẹn wá bọ́ síta. Nigeria my country. ẹ ló dájú ẹ máa sọ̀rọ̀ yín lọ. àìtí ìdíbẹ̀ yẹn fear is fear. If you come for Alashabi, I will come for you. Ẹ ṣọ́ra yín o ẹ sì fi mọ́ mi lẹ̀ o ẹ fi mọ́ mi Aláṣàbí lẹ̀ o tá a bá ní ká dájọ́ bó ṣe ń lọ ṣó yẹ kí màmá ó máa ṣiṣẹ́ bí erin kó máa jẹjẹ ẹ̀ lérí. Ìṣe chapter tá a wà nìyẹn. ó ti rún màmá gan o. ó ti rún gan-an. ó ti gbẹ̀yìn ó ti jẹ gbogbo ẹ̀ mọ́ ìyá lára yóò rí kankan jẹ mọ́. Ẹ lọ gbogbo múùfù já yẹn. Ó ti gbogbo ẹ lọmọ yẹn ti. inú màmá ti kún fọ́rọ̀ tipẹ́tipẹ́ but bóyá màmá ń wò pé bóyá ká má lọ fi wọ́n ṣe yẹ̀yẹ́. ìyá sọ pé jàgbà ni ìyá ti mọ̀ ó ní jàgbà ó tún fẹ́ jàgbà wọ́n fi ṣe ẹni olè jàgbà olè Ọlọ́run ló mọ ẹ̀yin méjèèjì ẹ láwọ́ ní ẹ̀fọ́ mi. àti ìdérí bíríìjì yẹn ẹ sì fi mọ́ mi lẹ̀ àwa freedom fighter ni wá ẹni tó àdẹ̀fẹ́ kéèyàn kan yàn kan jẹ òkété ló yan màmá jẹ níbi tá a wà yìí. ṣe ọmọ ayé ọní ká ẹ fi màmá lẹ̀ ní comment section wọ́n máa wá fún yín comment section ọní ká ẹ fi màmá lẹ̀. come for mama we will come for you ẹ jọ̀ọ́ o ẹ fi màmá lẹ̀ níbi tá a wà yìí báwo ni màmá tó mọ amóni kò ṣe ní jẹ èrè amóni màmá ló máa amóni bọ́mọ yìí ṣe lo ààfin nù tó lóun gangan ló ń ti dá ààfin síwájú wọn tó ní bàbá òun gan ló ń mọ bàbá tó ní gbogbo àwọn tí wọ́n wà láàfin tó ń bá láàfin ebi ẹlẹ́ni abálábà ni bàbá tó ní kí wọ́n gbá ẹsẹ̀ wọn jáde ṣé bí bó ṣe dé àwọn godmother àwọn kan lánàá náà nìyẹn
ṣé yóò àwọn lo substitution by elimination by substitution fún gbogbo wa ni. Lórí ọ̀rọ̀ Dàgbà tọ́píìkì tá a wà nìyẹn, there is only one Dàgbà. Gbogbo wa lè ní disagreement láàrin ara wa, but tọ́mọ yìí ń ṣe tí ó mọ̀ fìyàn kan eliminate èèyàn kan torí Jòbòtúlà tó láwọn lẹ́gbàá ò mọ̀ ṣe mọ́, torí Jòbòtúlà tó ní kí àwọn tóyìn òdó ọ̀gàngàn kọ́ta wọn wọnú ẹ̀wọ̀n lọ, tó wò sùnsùnsùn tó mọ ọ̀nà kóòtù fún ẹ̀pàgbó mélòó nù èèyàn mélòó gangan ni màmá ti ní kí wọ́n máa gbé wọnú ẹ̀wọ̀n báwọn èèyàn mélòó. Ó sì jẹ́ pé òní máa ló quick at gbaṣẹ́ lọ́wọ́ èèyàn gbéyàn ló ẹ̀wọ̀n ṣe gbogbo ẹ̀ láti gba ìjẹ ìmú àtẹ̀yàn. Ọmọ yìí nìkan ló ń ṣe bẹ́ẹ̀ and it is bad. Ó ṣe ní gbogbo chaati tó ń ṣe bí ìgbà tí ẹ̀gbọ́n ti parí ìjà wọ́n fẹ́ ṣe kinní kan. She is looking for a way to hit Ada tí wọ́n bá fi lára balẹ̀ ọmọ yẹn tó bá yẹ escape. Ó máa change n tó fẹ́ ṣe nìyẹn n tó fẹ́ in fact tí màmá ò bá ṣe ṣáàtì yìí àlùjò ló máa loose àlùjò ó máa reckless gbogbo yẹn ń ṣe bíi pé òun wise yẹn. Kò sẹ́ni tí màmá ò bá ṣe ṣáàtì lálẹ́ yìí àlùjò reckless ni torí ṣáàtì tó ṣe lánàá ojú ẹ̀gbọ́n ti bọ́rìn. Ṣé ní jíjáde tó jáde yẹn tó fẹ́ neutralize àlùjò ni ó wá ń wò wípé tí àlùjò bá padà gbé nǹkan kan jáde kò fẹ́ kí nǹkan yẹn níyì mọ́ ṣe fẹ́ gbé jáde nípa àdúrà wa ẹ̀yìn wa ní kinní kan àdúrà wa jẹ́ kinní kan ṣé ń tẹ́fẹ́ kinní ó fẹ́ neutralize gbogbo ohun tó wà nílẹ̀ tó bá máa wá hit àlùjò to be hard. So ó dẹ̀ ti ṣe rí ibi tó wá tirẹ̀ sí ibi tó tirẹ̀ ẹ̀ mọ́ ẹ̀ Alhaja is doing well, press up tó bá jẹ́ pé rọ́ ni ṣe bó ló ń ganú ayé ṣe bó ló ń dá tó ń bá ti dé Nàìjíríà wọ́n máa mú YBO síwájú báyìí ní kókó wá kúnlẹ̀ kó dọ̀bálẹ̀ síwájú ó ṣe wá jẹ́ pé lọ́ọ̀yà mọ̀mọ́ ló tó ń padà àwọn kọ́sítọ́mà màmá náà tó ń padà sí ìwé. Kò dẹ̀ sọrí kò sọrí ṣe ló ń sọ bíi pé lọ́ọ̀yà òun lòún wá lọ́ọ̀yà o yíbù gan tí mọ̀mọ́ sọ mọ̀mọ́ náà òun san díẹ̀ nínú owó lọ́ọ̀yà ẹ̀ nígbà tó wà ń kúje. Bó ṣe wà yẹn ó ti ń sọ fún yín pé I can use anybody and dump anybody. That is the language. Another sọ fún pé èmi tí mo mọ tí mo ń ṣe ó tún wá is looking for ó ń wá show kan tó máa fi divert attention away from the issue at now. She's desperately looking for a show to divert attention. Nobody should give her any show to máa fún l'opportunity àti divert attention. The issue of bó o ṣe fi àlùjò knock off àwọn iṣẹ́ àwọn kan tó tún gbé àwọn míì dìde lẹ́ni tó fẹ́ fi knock off àlùjò, enough is enough. Àlùjò ò ní nǹkan kan tó fẹ́ fún wa. Àlùjò ní gbogbo èèyàn ló ti kábọ̀ lójú. Ṣùgbọ́n ìwọ ni kí wọ́rọ́kọ́ ti ń dáná rú. O dẹ̀ bẹ́ anybody róore. Your expectation is that maybe we will face àlùjò, àá fi ṣe yẹ̀yẹ́, àá fi ṣe kíní kan. No. Ìwọ ẹni bútí pamọ́ rí ìwọ. You have been doing it for long, and people will use the cause and fraka àwọn ilé ẹja amúfù báyìí ẹja tó ṣe báyìí. People have been using that to allow you to go away with it. It is bad. It is bad. Tó bá wo àwọn tí wọ́n kó nǹkan dání kí wọ́n fi ilẹ̀ tó bá máa padà wá wọn ò ní lè recover. Tó bá wù wọ́n kán lo weapon bó ṣe yẹ kán lò ó. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe move forward tán move backward tó ń sọ the long distance race mọ́ lọ́wọ́ yẹn is the best. Ó ti wà restless kò sóorun fún kò mọ tó tún máa jáde next. Ẹ̀rí pa Aláṣàbí náà tó ń wò díẹ̀ ó tún jáde lénìí ó tún pa show. Kí ni yẹn ń bí ó tẹ bá wò pé yẹn sọ́kò ṣe pa ṣáàtì yẹn gan inú yẹn ń bí kò fẹ́ sọ tòdì ṣé àmọ̀ pé kòkété ṣe máa ń ti àwọn irú ẹ̀yẹn jáde kọ́ máa lọ ṣe kinní fún yàn yẹn òun rò pé bí apáwà kan ni. Ó dẹ̀ wọ́n pírètì lábẹ́lẹ̀ o gbogbo ibi tí yàn yẹn fẹsẹ̀ sí. Àní ó fẹ́ ṣe ẹ̀ńsà bọ́ọ̀dù fẹ́ ṣe bẹ́ẹ̀ dé information ti dọ́dọ̀ wá ń bí òkété ń pe àwọn tiẹ̀ pé gbogbo bóun ṣe ń ṣe pé òun ń gbé mọ̀mọ́ mọ́ra ni o
ń pé mọ̀mọ́ ò ṣe nǹkan rí kí wàhálà má ṣẹlẹ̀ ń pé àwọn ice wọn á gbé wọn o ṣó ti yé yín. ṣe ti bí àlejò ó jẹ́ ìmọ̀ ibi tó ń lọ ló sọ́dọ̀ ìyá rẹ̀ aláṣàbí o wọ́n kú já ìgbà náà nígbà tó ń sá lọ inú ewé tẹ́lẹ̀ wọ́n já ìgbà ní sọ́dọ̀ ìyá aláṣàbí o if not so orí bó ṣe ń sọ pé it is manager Fọlákẹ́rẹ́ tiẹ̀ ṣe kinní kan àdìjọ́ yẹn ṣe kékeré ó ń ṣe kékeré o she is coming o àwọn tó bá padà wá fún ẹ o lè má recover o ọmọ ẹ tó ń bá fà á o àlùjọ etí ẹ mélòó ó tètè pariwo ta pẹtẹni tí n bá ṣẹlẹ̀ mo mọ tó o lè ṣe kì í sórí social media nìkan ló ti ń operate o she is always desperate to cover up anything she can do anything to twist fact for anything she can sacrifice anybody má wà surprise gbogbo àwọn kéèsì tó níwọ náà ní l'Abuja ó rí i pé mo ò close yẹ she can spend money on anybody to say I will come back and that matter that you came for that time òun ò dẹ̀ sí Nàìjíríà o ariwo tó bá ti pàtà láàfin mọ ibi tí nǹkan ogun ti wá àti àwọn tó ń fẹ́ lò and you will be able to have enough people to stand with you. àlejò kì í tẹsẹ̀ bodò kákígbe òtútù o ti kọrin síta gbọ́dẹ̀ ní àwọn olówó náà ti sọ pé àwọn Síkírù Àyìndé Barrister wọ́n máa ń forin sọ̀rọ̀ ìgbésí ayé wọn ni yá tètè àlùjọ ètè kúrin sẹ́ta o. ẹ wo ẹ̀yin tẹ́ ń pè mí ní ewé lẹ́gbà ẹ ṣọ́ra yín o gbogbo ewé lẹ́gbà ewé jókòó ewé lẹ́gbà tẹ́ ń pè yín mi ò rí sí o. ewé lẹ́gbà mọ̀ lọ́wọ́ yìí o Aláṣàbí is doing very well o ìyá náà ń jà fún survival. èwo lewé lẹ́gbà First law of nature is self-survival. Àṣàbí ò dá ibi tó bá ti ṣe ẹjọ́ dé ń bẹ̀. ọmọ yẹn rí ìpú màmá náà. Ó rí ìpú màmá. Ìyá ni ó máa pariwo Ìyábọ̀. Àwọn òkété nílò Ìyábọ̀ lábẹ́lẹ̀. Gbogbo àwọn ọmọ tó kété bá ti kó dání ọ̀dọ̀ Ìyábọ̀ làwọn ń lọ. Èwo ni mọ̀mọ́ wá kó dání táwọn Ìyábọ̀ bá gbà lọ́wọ́ ẹ̀. Ìyá tó ń lo odidi. Àbí Amẹ́rí àfẹ́ṣọ́ra. Ìyá ló dídí Tanzania àwọn òtún fún recognition ìyá ní ń ṣiṣẹ́ òkété ní ń gbọ́ ra. comment section yìí máa wọ sẹ́gbẹ̀ẹ́ ẹ jẹ́ wọ comment section yẹn sẹ́gbẹ̀ẹ́. ìyá ní ń ṣiṣẹ́ ìyá ní ó máa pariwo gbogbo àwọn celebrity tí ó máa defend wọn tí ó máa ṣe show lọ́tún lọ́sì òkété ní mú wọn mọ́lẹ̀ lábẹ́. ìyá wa di katakata ìyá di katakata tí ń roko. Òkété wá dà kántáǹtì tí ń gbowó ebi lọ́ọ̀ ló ṣe ẹ wá ní káyọ̀ sábì ọmọ fìbí inú sọ̀rọ̀ amóni lọ́nu tí ò bá sọ́ra wọ́n tiẹ̀ ní bí yẹn kan ṣe fún 2 million ní kidnap lẹ́gbàá ẹ máa bí tò lọ. Nigeria my baby. Sista Kíkí Adoni. Lẹ́gbàá. Ṣe rí i pé nǹkan tí dáàdì ṣe sọ̀tàn ẹ̀ ìyá ló yẹ kó jèrè bọ́ àgbàyà nìyá Esabod àgbàyà ni ẹ. Wọn ò bí mi re kí n sọ lójú ẹ̀ bọ̀ mò ń sọ lẹ́yìn ẹ̀. Ìwọ náà dẹ̀ ti ju òkò síbí olóògbé ṣẹ́rán anybody. Ipe kò ní da fún yàrá ìyá àwọn kan tán ọba kò sẹ́ni tó ń gbé ẹ mọ́ra àgbàyà ni ẹ. Aróòtọ́ ọ̀rọ̀ má sọ ni ẹ. Why did you back this girl? Kí ló dé tó fi gbé ọmọ yìí mọ́ra? Ó dẹ̀ mọ̀ pé ó ń tẹná sí Lizzy lójú. Ẹ̀yin náà lẹ sọ Lizzy di tó di lénìí. Àgbàyà ni ẹ́. Tí ọmọ yìí ò bá ti tẹ ojú ẹ mọ́lẹ̀ dáadáa, a ṣe bẹ̀rẹ̀ ní lórí ìkànnì yìí. In tó bá kú lọ́wọ́ ẹ̀ kó síta, àgbàyà ni ẹ́. Because ó mọ̀ pé ó ń ṣèkà, ó dẹ̀ dákẹ́. Ìgbà tó wá di pẹ́pẹ́ scatter ń sìn yìí, ó wá bọ́tà wá sọ fáwọn pé ìbílẹ̀ kò ní dáa fún ìbílẹ̀ pẹ̀lú gbogbo owó wèrè tó ní. Wọ́n ní ọwọ́ ìbílẹ̀ náà bá ń bẹ̀ so ìwọ tiẹ̀ ló lọ gbálẹ̀ lọ́mọ tó yẹ kó ti jẹrà sílẹ̀. Nigeria my country calm down lórí. Esabod sọ fún wa pé òun gba ọmọ yìí sílẹ̀ ọmọdé lòun ò lọ sí Kùjẹ. Esabod lòun gbálẹ̀ ọmọ lẹ́gbàá. Yes. She be your oga before ọmọ lòun ò lọ Kùjẹ
mú baálẹ̀ èwo ni ká mú. ó ti sọ náà ó ní evidence wà ṣebí pé wọ́n sọ fún. Nigeria my mommy I understand mo understand pain. bí kíní ṣe ń lọ ẹ sábòdù dákẹ́ ó dẹ̀ jẹ́ kí òkèlè máa tẹ̀ sí Lizzy lójú. No, the point is okay. Anika ní sùúrù ọ̀rọ̀ tó wà nílẹ̀ Nigeria my country. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní kẹ́ máa flow pẹ̀lú. Sọ́nà mi ti ẹ̀yẹ ká máa flow pẹ̀lú. Kò kú sẹ́ni tó kó sí màmá lẹ́nu ṣé gbogbo ṣé òtá ń ṣe yìí ló jẹ́ kí màmá jáde ni. Ẹjọ́ èyí tó wà nílẹ̀ yìí ní kẹ́ máa flow pẹ̀lú ẹjọ́ nítorí Ọlọ́run. Sọ́nà mi ti yé yín. Sísá mi jọ nítorí Ọlọ́run rẹ mo fi bẹ̀ ẹ́ jọ. Ẹ ṣe rí màmá yẹn ó wà lórí platform gbà tí lẹ́gbàá ń ṣe ewé lẹ́gbàá oyè tuntun nìyẹn o orúkọ tuntun. Ẹ má fún mi ní ewé lẹ́gbàá o ẹ jọ nítorí Ọlọ́run o. Ẹ máa jẹ́ orúkọ yẹn kalẹ̀ ni. So anyway Esabod was on your platform gbà tẹ́ ẹ̀ ń ṣe show yẹn so wọ́n ń gbọ́ ọgbọ́n tá à ń sọ everything that's why she came out because ọ̀rọ̀ yẹn ń bí nínú láti wá bọ́tà láti sọ̀rọ̀. So nǹkan tẹ́bi kò fẹ́ béèrè nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni wípé níbo ni àjẹrí ìwáyà wà tí ọmọ yẹn fi ń rọ́tì nínú prison kó tó wá di pé Esabod wá lọ gbé ìbílẹ̀ dìde kó lọ gbà á lẹ̀ àbí ṣé kò sí question nù yẹn ni. Because I was just so surprised tí mo ń gbọ́ nǹkan tí Esabod sọ lé ní wípé òun lòun lọ gbà á lẹ̀ òkè tí òun láti bọ́ta wá sọ fún wa kó ṣẹlẹ̀ o bóyá àrọ́ ni Esabod ń pa bóyá òótọ́ ni o. Sísítà mi máa wá jẹ́ ká padà sí ìgbà tá a treat kéèsì yẹn. Nígbà tá a treat kéèsì yẹn ṣó ti ìyá ẹ̀ olówó kíní ẹ̀ tó jókòó sínú yàrá ó try tó jẹ́ pé tó bá dé ọ̀dọ̀ wọn ọlọ́pàá kan wọ́n á dárúkọ ìyá yẹn ń pé òun ló wà báyìí